BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pacesetters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùà Òkè ló dirí ẹwà fákùkọ o, bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àgbìn o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o, àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o, àti sunsun àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró kálọ̀ nípa òun. Ọmọ Yorùbá ti ṣe sunsun àmàtí kògiri ní agbára Olódùmarè ọba ògo. Súnsún táwa súnta kògiri ṣé wọ́n sọ pé tí wọ́n bá lé ẹran títí tó bá súnkò kiri ẹran wá yíjú padà bunijẹ, Yorùbá ṣetán láti bunijẹ báyìí, bá gbé òkè mú bọ̀. Títà òbí ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀, ẹkún àkọjá òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Agbára Ọlọ́run ọba, ọjọ́ ayọ̀ Yorùbá ti súnmọ́lé, tí gbogbo ayé ò rí, tí gbogbo ojú ò rí wípé ìdùnnú ti dé bá ọmọ Yorùbá. Láìpẹ́ láì jìnnà ọjọ́ ayọ̀ wa súnmọ́lé. Ìròyìn ayọ̀ tí mo tiẹ̀ nílé ní ó jẹ́ kí n mọ̀ pé ọjọ́ ayọ̀ Yorùbá náà ti súnmọ́lé ní agbára Ọlọ́run. Bá ń gbé òkè mò ń bọ̀.
di láéláé pọ́npá ó mà di láéláé pọ́npá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. gbogbo ọlọ́tẹ̀ ò ní ìgbé Yorùbá ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan èèwọ̀ ni kí Yorùbá ó ṣẹrú òun làwọn èèyàn ṣe ń gbóhùn sókè lọ́mọ Yorùbá ṣe ń gbóhùn sókè wípé a ò ṣetán láti ṣẹrú ọ láéláyé a ṣetán láti ṣẹrú Fúlàní àwọn ò lè má dọ̀bálẹ̀ fún Fúlàní ṣe Yorùbá ní a ò lè torí ipá jẹran ká máa pe màálù bọ̀dá àwọn ò ṣetán o láti dọ̀bálẹ̀ fún Fúlàní mò ń bọ̀ fáínálì. Kàsílẹ̀ o ẹran tí a tọmọdọmọ kò ní súnwá kò ní rẹwà tá ò fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tí rẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní dídúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé onígbọ̀n yóò bí ẹ bá sùn ẹgbẹ́ ọjọ́ àwọn tó ti ayọ̀. ẹ̀sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńlẹ̀ Yorùbá oníkálukú ti jí dìde táwọn àgbààgbà bá làwọn sì fẹ́ wà lójú oorun ọ̀dọ́ ti dí o ní agbára Ọlọ́run jíjí tá a sì jí yìí àjíṣàṣeyọrí ni tí Yorùbá ò fi dé ipò ọlá tí a fi dé ibi tí Ọlọ́run ẹlẹ́dàá tí ó ṣe ìlérí fún wa ilẹ̀ ìlérí tá a fi débẹ̀ kò sójú oorun mọ́ a ti jí a ò sùn mọ́ fáínálì mò ń bọ̀. wá ní a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lépè lẹ́yìn aṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn Ìgbé o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn Ìgbé o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. tó mo kọ́ nílé mo kálejò mo kí lọ́kùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé ojú yín tẹ́ fi ń wò mí náà ojú náà ò ní fọ́ etí tẹ́ sì fi ń gbọ́ mi etí yìí ò ní di láéláé tó mo dúpẹ́ lọ́wọ́ yín pé a tó pè yín ẹ̀ tún wá ẹ kú gbogbo ìgbà ẹ kú fọmọnìyàn ṣe ẹ káàbọ̀ sí orí BGI TV bàbá gbàgede mọ̀ tẹlifíṣàn ní agbára Ọlọ́run ọba Elédùmarè a tún ti gbé dé bìbà o a tún ti gbé dé ń tá fẹ́ sọ lónìí ìròyìn ayọ̀ kan ni mo mú wá apá kìíní apá kejì ẹ̀ náà tún ń bọ̀ tẹ́ bá wo apá kìíní ìtọ́ láàrin wákàtí 4 síra wọn ẹ̀ tún wo apá kejì nítorí pé ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣẹlẹ̀ ṣùgbọ́n mo kọ́kọ́ kí gbogbo ọmọ Yorùbá mo kí wa kú oríire nítorí pé nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ti rí inú táìtù ẹ̀ rí inú táìtù fídíò yìí ìdùnnú ni ìró ìdùnnú ni mo mú wá bìbà àmọ́ kí n tó máa bètò tèmi lọ ẹ jẹ́ n dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi ọba tó ṣe nígbà láàyè fún mi láti ṣe wà láyé ó jẹ́ wà láàyè ó jẹ́ wà láyè ó jẹ́ wà láàfíà ara ó jẹ́ wà láyè tó jẹ́ dùn fún mi wọ́n á fàsìkò ìbí Olódùmarè pé àtẹ̀yìn tẹ́ ń wò mí àtẹ̀mí fúnra mi Ọlọ́run má jẹ́ kí wọ́n torí wa gbé dígà kí wọ́n má kọlẹ̀ gbé wa gbè báyìí ẹ̀mí gígùn àtàláfíà k'Ẹlẹ́dùmarè ò fi ṣe sàrà àfẹ́mi àti ẹ̀ ṣé o ṣàmì èmi ṣàmì fún tèmi tíwọ náà bá fẹ́ bẹ́ẹ̀ kó o ṣàmì tọmọtọmọ tayátayá tẹ̀bí tará Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́ǹkùlé ẹnìkọ̀ọ̀kan wa àbí sẹ́nu ọ̀nà wa tó lónìí kí tó tún máa lọ ẹjẹ́ ń bi yín àti ń sọ báyìí ti pé ọ̀pọ̀lọpọ̀ ò dáhùn ẹ̀yin náà ẹ̀wọ̀ gbogbo tá à ń gbé wa lọ́fẹ̀ẹ́ wà fún yín rìsáàjì là ń gbà ká tó máa ráwọn ìròyìn tá à ń gbé wá yìí à ń sọ news èmi náà sọ program gbogbo wa náà là ń sọ bẹ́ẹ̀ pé ẹ subscribe fún wa ọ̀nà kan ṣòre tí ẹ lè fi ṣe wá lóore tẹ́ lè fi san owó ọ̀yà ń tà ṣe yìí fún wa tẹ́ bá subscribe fún wa YouTube wa recognize channel wa àwọn náà ó sì máa fún wa ní advert
táwa náà máa rí fi jẹun nínú channel wa. Ìdí nìyí tá a fi ń sọ pé kẹ́ ẹ subscribe kẹ́ tẹ̀lé wa. Bí subscribe wa bá ṣe tó làwọn náà ṣe rò pé channel yìí ó tó gbé advert fún tí wọ́n máa bá wa fi advert sínú iṣẹ́ wa. Torí ìdí èyí ẹ wo bí tí wọ́n kọ subscribe sí kẹ́ bá wa tẹ̀. Bákan náà ni pé ẹ wo àmì aago tó wà ń bẹ̀ lè là ń pè ní notification bell. Tí ẹ bá ti tẹ̀ gbogbo ìgbà tí ètò kan bá ti gorí inú channel wa ìta bá ti gbé jáde lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí òní wọ́n máa wá fún yín ní notification. Ọ̀pọ̀lọpọ̀ yín wá rí notification yẹn máa wò pé kí náà ń sọ information tá à ń gbé wá látòrí channel wa yìí ó kọjá bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá rí notification ẹ máa wá wò kẹ́yìn náà máa gbọ́. Ṣé ìjà Yorùbá Nation yìí àjàyè lájà ní agbára Ọlọ́run. A wà lórí Instagram Baba Gbagedemo _22. A sì wà lórí Facebook Aláwìyé Gbagedemo with Aláwìyé Báyọ̀. Lórí YouTube tá a wà yìí òun náà ni wọ́n pè ní Baba Gbagedemo TV. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ tẹ̀lé wa ń bẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ká má sọ léyá ká má sọ dìlé pẹ́ lónìí. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ yá mi létí yín o. Ṣé báwọn kan sọ pé a lè débùtì ayọ̀ nígbà tí rally lọ ní Amẹ́ríkà tẹ́ẹ̀bà gbàgbé UN Summit tí wọ́n ṣe. Ọmọ Yorùbá ṣe rally, IPOB náà ṣe rally. Ọ̀pọ̀lọpọ̀ ní ti yẹ̀yẹ́ àwọn èèyàn máa ń kọ lẹ́tà sí mi, wọ́n kọ mẹ́sẹ̀jì sí mi tí mò ń rí máa kàn ká mi ní dáhùn. Ọ̀pọ̀lọpọ̀ fi mí ṣe lẹ́yìn bí mí lèrè gbà yẹn pé bàbá kí wá ní outcome rally tẹ́ ẹ lọ ṣe l'Amẹ́ríkà, kí ni outcome rally tẹ́ ẹ lọ ṣe, kí ṣe UN tí wá dá yín lóhùn. Máa wo mẹ́sẹ̀jì yẹn máa mi rí torí pé ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ nínú struggle yìí wípé Yorùbá Nation ṣe é ṣe, wípé àwọn tí wọ́n láwọn fẹ́ gba Biafra pé yẹn náà ṣe é ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ti fọkàn sí pé àfi kí Yorùbá ṣẹrúkú. Ọ̀pọ̀lọpọ̀ ti rò pé bóyá nígbà tí òkùnkùn sí option nígbà tá lágbára àfi ká máa faradà. Ẹ mọ̀ pé gbà míì tí ìyà bá mú ni dómi èèyàn ní mọ̀ sí yàmọ̀ èèyàn rò pé nǹkan tó normal ni, èèyàn rò pé bó ṣe yẹ kó rí nìyẹn. Àmọ́ bó ṣe yẹ kó rí kọ́ nìyẹn o nílẹ̀ Yorùbá. Kò yẹ kí Yorùbá ṣẹrú. Níbẹ̀ gbọ́n tó rí yẹn sọ 1917 bàbá yẹn ti kọ́. Ó ní Yorùbá ò gbọdọ̀ dọ̀bálẹ̀ fẹ́ nìkan. Ọ̀rọ̀ tí bàbá Aláàfin sọ, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan náà àwọn fídíò wọn tí mo wò tí wọ́n ṣe níjẹta àbíjọ́ wò pé Yorùbá Nation ti ní ìjọba síwájú kóyìnbó tó dé pàápàá tí ò dẹ̀ sí rọ́bẹ̀. Bàbá yìí ní ó ṣe jẹ́ Aláàfin nìkan ló lọ sílùú òyìnbó nítorí ọ̀rọ̀ independent. Òun nìkan ni ọba ní gbogbo Nàìjíríà tó lọ represent. Òun nìkan ni ọba Yorùbá tó lọ represent Nàìjíríà. Pé ká lè mọ̀ pé Yorùbá àti ní administration tiwa síwájú kóyìnbó tó dé. Mo dẹ̀ ti sọ fún wa rí wípé lẹ́nu wa lọ́dọ̀ tiwa ó ní òyìnbó ti kọ́ democracy. Akọ́dà ọba tó máa ń dó sẹ́yìn ọba ó làwọn náà kọ́ tí wọ́n fi ń fi AD camp sí ẹ̀yìn gọ́fúnà sẹ́yìn president àtẹ̀yìn àwọn tó bá jẹ́ èèyàn pàtàkì bẹ́ẹ̀. Akọ́dà ọba tí máa ń dó sẹ́yìn ọba ni. Ọba ò ní ọba ló dúró nípò president. Ọba tó wá ní ọ̀tún á ní òsì. Ìtumọ̀ ẹ̀ nìyẹn tí wọ́n fi ṣe vice president àti senate president. Àtàwọn nǹkan kan bí bẹ́ẹ̀ èèwọ̀ ni kí Yorùbá ṣẹrú. Àwọn adúpẹ́ fọ́lọ́run tó ṣẹlẹ̀ lẹ́ni tèmi rí torí pé ibi tèmi rò gbà ìdùnnú ni. Tó kí ni tó ṣẹlẹ̀ ni pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí United Nations tá mọ̀ sí UN wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dìde mọ́ ìbéèrè tàbí wọ́n léèrè. Ṣùgbọ́n wọn ti orí Yorùbá Nation bẹ̀rẹ̀. Níbo ni wọ́n ti bẹ̀rẹ̀? Wọ́n dá IPOB lóhùn lọ́wọ́lọ́wọ́ yìí. Nàìjíríà náà dẹ̀ ni wọ́n fún query. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n ti fún búbù ní query lọ́wọ́lọ́wọ́ àtijọba Kenya. Kí ni query tí wọ́n fún wọn ni pé báwo lẹ ti ṣe lù ú kọ́mọ tó kú mọ́ yín lọ́wọ́.
ọ̀nà owó lẹ́gbẹ̀gbà fún Nnamdi Kanu, báwo lẹ ṣe tẹ́ ẹ fi gbé látòdìdí Kẹ́ńyà bèbí. Oríṣiríṣi query ló lọ rẹpẹtẹ tí UN query Bubu àtijọba Kẹ́ńyà. Now èyí tí mò ń sọ yìí torí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n dìdí ràn wọ́n sínú channel mi yìí ni, kò sí ní tẹ́ ẹ sọ láyé wà gbọ́ lórí ìrọ́lẹ̀ ń pa bàbá, kódà kí wọ́n rí fact kan rí proof. Tí mo wá fẹ́ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí mo dìídì gbé wá níbi tí mo ti rí gbé, kódà kìí ṣe ní newspaper, mo lọ gbé látòrí Google ni. Ẹni tó bá dẹ̀ mọ̀ túmọ̀ Google tẹ́ ẹ browse nǹkankan tẹ́ ẹ ní straight, ó ti wà ní world news ló ń jẹ́ bẹ́ẹ̀ tí ò ń ṣe irọ́. Mo rí káàkiri ní newspaper, mi ń gbé látọ̀dọ̀, mo wá lọ gbé láti inú Google wá. Tẹ́ ẹ bá browse ẹ̀ sí kíákíá ni ó gbé jáde fún yín. Mo wá fẹ́ kà fún wa káfetí ara wa gbọ́, ṣùgbọ́n kí n tó kà á, implication tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ni pé àṣé gbogbo wàhálà wa lọ́tún lósì, àṣé UN rí, àṣé wọ́n rí. Gbogbo ẹni tó ń sọ pé ẹ panumọ́ ẹ̀wọ̀n UN ò lè bá yín dá sí láéláé, wọ́n dá sí o, wọ́n dá sí. Ṣebí máa ka tí wọ́n sọ fún yín, ẹ̀yin náà ó gbọ́ ń tọ́kọ sínú query fún Bubu àtijọba Kẹ́ńyà, ẹ gbọ́. Implication tó wá ṣe yìí ni wípé lọ́wọ́lọ́wọ́ yìí Benin Republic ti gbọ́, Benin wọ́n ti gbọ́ wípé wọ́n fún Kẹ́ńyà náà ní query lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Ṣé wá rò pé Benin ya wèrè ni? Ẹ̀rọ bí mo ṣe rò ní wípé ó ṣú ọ̀bàjẹ́ wípé Benin ò ní fẹ́ ṣe mistake rárá lórí ọ̀rọ̀ Ìgbòho, torí tó ṣẹlẹ̀ sí Kẹ́ńyà lọ́wọ́lọ́wọ́ ìwọ́n ní fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn. Wọ́n ti rí sí pé àṣẹ àwọn kan wà tí wọ́n mọ́nítọ̀ àwọn lóòótọ́. Ìdùnnú tí mo rí nínú tí UN ṣe nì fún ẹ̀yìn IPOB lórí Nnamdi Kanu, lórí extradition ẹ̀, wọ́n kọ query náà ilẹ̀kùn. Èmi wá gbùrò lọ́kàn mi pé tẹ́lẹ̀ ìbá lè ṣẹlẹ̀ tí Benin dẹ̀ rí kà, ẹ jẹ́ àfọkànsí pé láìpẹ́ ẹ̀gbọ́rọ̀ ayọ̀. At worst Benin á release ìbú ẹ̀yìn Ìgbòho pé tètè máa lọ exile, tó rántí mọ̀ pé táwọn bá dá padà sí Nàìjíríà pẹ̀rẹ́ lẹ́ni wà ní exile àwọn dáràn. The same query, ẹ mẹ́jẹ sọ̀rọ̀ jù, mò ń bọ̀. Ọ̀rọ̀ yẹn rèé o. Breaking: UN queries Nigeria, Kenya over Nnamdi Kanu's extradition. The United Nations has demanded an explanation on the allegation abduction, torture, and detention of the leader of the outlawed indigenous people of Biafra (IPOB), Nnamdi Kanu, from the Kenya and Nigerian government. It was gathered that the UN received information on allegations of enforced disappearance, arbitrary detention, torture, and ill-treatment of Kanu by Kenya security officials, as well as his illegal rendition to Nigeria to face trial for terrorism-related charges. So, it goes further. A statement by the UN reads, and I quote, "While we do not prejudge the accuracy of these allegations, we would like to express our concern in relation to the enforced disappearance of Nnamdi Kanu from June 19, 2021 until his reappearance at Nigeria Federal High Court in Abuja on June 29, 2021, and his reported illegal rendition from Nairobi to Abuja without judicial process." The UN also pointed out that the alleged torture and ill-treatment of Kanu as alarming, saying this constitute a violation of
fundamental human rights. We are further alarmed by the alleged torture and ill-treatment Mr. Kanu has been subjected to during his detention by the DSS in Nigeria. If confirmed, this allegation will constitute prima facie violations of fundamental human rights, including the right not to be arbitrarily deprived of liberty and the absolute and non-derogable prohibitions of torture and other ill-treatment under the International Conventions on Political and Civil Rights. It reads further. The Committee Against Torture and the UN Human Rights Committee has reportedly concluded that enforced disappearance may amount to torture and other forms of ill-treatment, both with regard to the disappeared and with regard to their family members, due to the anguish and uncertainty concerning the date and whereabouts of loved ones, as it is our responsibility under the mandates provided to us by the Human Rights Council to seek to clarify all cases brought to our attention. We would be grateful for your observations on the following matters. Any additional information and any comments you may have on the above mentioned allegations. Please provide detailed information on the current state of health of Mr. Kanu and the measures undertaken or foreseen to prevent any irreparable damage to his life and personal integrity, and to ensure that he has access to the medications and medical treatment required by his health conditions. Please provide detailed information on the circumstances in which Mr. Kanu was arrested, forcibly disappeared before being handed over to Nigeria authorities and transferred from Nairobi to Abuja. Also provide any international arrest warrant that may have been issued against him prior to his arrest. Adúpẹ́ fún ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà tí òyìnbó tí mo kà yóò fi bẹ́ẹ̀ yé bí tèmi báyìí tèmi ògbóyìnbó máa summarize tí ọ máa sọ lérèfé ń ta kà jáde. Àkọ́kọ́ náà UN jẹ́ kó yé Nàìjíríà àti Kenya wípé lẹ́tà ti dọ́ọ̀dẹ̀ àwọn táwọn ti rí gbà o wípé ẹgbẹ́ ọmọkùnrin kan ní June 19 tọmọkùnrin kan dédé disappear àwọn ò rí mọ́ ní ẹ wo bọ́n ṣe lo ọ̀rọ̀ yẹn wọ́n ló dédé disappear pé wọn ò rí mọ́ ní June 19 wípé nígbà tí wọ́n dẹ̀ máa rí ló jẹ́ pé June 29 ni wọ́n rí ní kóòtù ní Àbújá. Wọ́n ló disappear láti Cairo láti Nairobi ní Kenya, àwọn dẹ̀ tó wá rí l'Àbújá. Wọ́n lákọ̀ọ́kọ́ náà wọ́n láwọn gbọ́ pé wọ́n na ọmọkùnrin nínàkúnà wọ́n tọ́ṣọ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀tọ́ ọmọnìyàn ẹ̀ wọ́n fi dùn ún. UN ló ń sọ̀rọ̀ yìí o. Wọ́n láwọn rí pé ẹ̀tọ́ ọmọnìyàn ẹ̀ wọ́n fi dùn ún. Wọ́n láwọn rí pé wọ́n gbé ní ọ̀nà àìtọ́ wá sí Nàìjíríà pé kódà wọ́n jí gbé ni. Wọ́n ní tí kì í bá ṣe bẹ́ẹ̀ wọ́n ní kí Nàìjíríà àti Kenya kí wọ́n provide kí wọ́n fún àwọn ní arrest warrant àti repatriated warrant, àwọn ìwé òfin tó fún wọn láyè láti gbé Nnamdi Kanu kúrò ní Kenya wá sí Nàìjíríà. Ìwé òfin tí Nàìjíríà issue tí wọ́n fún Kenya tí kóòtù fún wọn lélẹ̀ tí Nàìjíríà ò ṣe láíláí. Ẹ̀yin náà kú ti mọ system tó ń lò ọwọ́ agbára. Nǹkan àkọ́kọ́ rèé. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n ní pé àwọn ní ẹgbẹ́ kan tí wọ́n yà sọ́tọ̀ ní under UN tá à ń pè ní pé wọ́n constitute committee, torture committee. Nígbà tí UN gbọ́ tó rí lẹ́tà yẹn kà tó dẹ̀ jẹ́ pé wọ́n tẹ̀lé àwọn tó ń gbé lẹ́tà yẹn lọ sí UN wọ́n tẹ̀lé bíi tí wọ́n ṣe ní Yorùbá nation náà. Ni mo ṣe sọ pé apá kìíní la rí apá kejì tó ń pọ̀ fún Nigeria government tó ní gbogbo bọ́n ṣe lọ fọ́lẹ́gbò ló ti wà lọ́dọ̀ UN. Gbogbo bọ́n ṣe pé èèyàn méjì síbẹ̀ ló ti wà pẹ̀lú ẹ̀rí fídíò wà lọ́dọ̀ wọn.
pẹ̀lú ẹ̀rí tí Nnamdi Kanu tún sì dá ohun tí ẹ̀ tún kéré tó bá kọwọ́ bọ̀ ti Ìgbòho nísìn kódà wá fẹ́ sọ pé kán lọ gbé Buhari fún ẹ wá torí pé tí ẹ̀yẹn ibi tó ti worst ni pé ẹ lọ destroy ilé ẹ̀ lóru láìsí arrest warrant ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n tún pààyàn sínú ilé yẹn bóyá nǹkan tí wọ́n gbọ́ pàápàá kó ń bọ̀ rè tó fi tètè ya release Lady K àti ẹnìkan tó kù bóyá lẹ́tà tí wọ́n ti fún wọn lọ́wọ́ kó ń bọ̀ rè ṣé ẹ mọ̀ pé ọmọ wọn wà ní ọmọ wọn ní deputy secretary general ní UN bóyá ọmọ yẹn ti pè wọ́n ti fún wọn lọ́wọ́ pé àwọn ọmọ Ìgbòho tẹ́gbẹ́ ẹ̀ tètè ya gbé wọn lẹ̀ nǹkan báyìí ti ń bọ̀ lẹ́tà tí wọ́n fún wọn rè o wípé kí wọ́n ṣàlàyé fún àwọn yẹn tún sọ fún wọn pé gbogbo ẹ̀sùn tá a fi kàn yìí àwọn ò fẹ́ gbàgbọ́ pé òótọ́ ni ṣùgbọ́n ṣe ni kẹ́ ẹ wá sọ fún àwa ẹ púrùfù ẹ̀ fún wa pé irọ́ ni ẹ jọ ṣe Nàìjíríà ní evidence láti sọ pé ṣé gbogbo tó ṣe fún Nnamdi Kanu kọ́ yẹn ṣé gbogbo tó ṣe fún Sunday Igboho kọ́ nìyẹn kò tún sá lọ bẹ̀nẹ̀ wọn ò tún dìmú sọ́hùn exactly nínú mi ṣe ń dùn pé tó èmi ṣẹ̀ṣẹ̀ rí pé mo ṣe rí nísìnyí wípé UN rẹ́dì fún wa báyìí ni ojú tí wọn náà fọ́ etí wọn ò dẹ̀ di wọ́n rí gbogbo tó ń ṣẹlẹ̀ wọ́n ń gbọ́ níùsì láti Nàìjíríà lójoojúmọ́ kì í ṣe pé tí wọ́n dì wọ́n rí wọn ò fọ́ lójú wọn dí létí àwọn náà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n wọ́n ń fẹ́ kí àwọn tẹ̀lé tó ń pè ní due process ní nǹkan kó sí ní ti Nnamdi Kanu yìí ó tẹ́bi lójúmọ́ lè bọ́ bẹ́ẹ̀ tí Nnamdi Kanu tí wọ́n bá tó wá gbé tí Ìgbòho yọ ìyá tiẹ̀ wá burú torí tó ṣe fún Ìgbòho kọjá bẹ́ẹ̀ nínú mi ṣe ń dùn wípé ni mo sọ pé congratulations fún gbogbo Yorùbá land ni mo sọ pé congratulations fún wa torí tó ń ṣẹlẹ̀ yìí nísìnyí ó dá mi lójú pé wọ́n á súnra kí wọ́n á dẹ̀ kọ́wọ́ ọmọ wọn bá ṣọ́ ẹ̀yin náà àríṣẹ́ ń jì sí torí United Nations lápé wà láwọn lè gba odidi country wọ́n lè nìkan lọ gbé president kan wá torí pé àgbáríjọ gbogbo àjọ àgbáyé ni àgbáríjọ gbogbo àjọ àgbáyé ni tó bá jẹ́ pé lóòótọ́ United Nations lè fún Nàìjíríà query Ọlọ́run ṣeun àdúrà ti gbà ẹ ṣàjẹ́ àṣẹ sùúrù ẹ jẹ́ á máa bẹ lọ́hùn bá ṣe ń bẹ lọ́hùn yìí kì í tún wá ṣe yẹn nìkan ní Nàìjíríà tún wá ṣe fún nínú lẹ́tà yẹn wọ́n tún béèrè nípa ìlera Nnamdi Kanu wọ́n ní ẹ jẹ́ kó rí dókítà ẹ̀ lásìkò tó bá dẹ̀ jẹ́ pé ẹ jẹ́ kó rí ẹ fún wa ní proof wípé ẹ jẹ́ kó rí dókítà ẹ̀ o a fẹ́ mọ ìròyìn a fẹ́ gbọ́ròyìn nípa ìlera ẹ̀ tí Ìgbòho tìyá ànígbà tó bá máa kọ lẹ́tà tí Ìgbòho wá báyìí kódà wọ́n á fẹ́ lọ bẹ́ wọn lórí torí tí Ìgbòho ní ẹ̀kọ́ tí ń fojú mímú wọn ọ̀bọ̀ part 1 ni wọ́n gbé wáyìí láìpẹ́ mo mọ̀ pé lẹ́tà ti Yorùbá Nation náà ń bọ̀ query ti Yorùbá Nation èmi ò tiẹ̀ mọ̀ mi ò mọ̀ mo kàn ń sọ pẹ̀lú ẹ̀mí ìgbàgbọ́ wípé United Nations wò wá wọ́n máa bá wa dá sí aṣọ máa dá sí lóòótọ́ now ẹ wá jẹ́ kí n sọ fún yín ẹ̀yin tẹ́ ẹ bá rò lọ́kàn wípé wọn ò lè gbé tí Ìgbòho wá àwọn IPOB náà fẹ́ dá lóhùn nìyẹn bẹ́ẹ̀ kọ́ kí Yorùbá tó ronú wípé àwọn náà fẹ́ lọ United Nations ní làwọn IPOB ti wà ń bẹ̀ wọ́n ṣáájú wa débẹ̀ wọ́n ṣáájú wa bẹ̀rẹ̀ wàhálà yẹn ló ṣe dáwọn náà kọ́ dá lóhùn o ìdí nìyẹn lèmi ṣe mọ̀ pé tí wá ń bọ̀ kọ́lọ́hún ṣàjọ kó bá wa dá Ìgbòho sí síwájú kí lẹ́tà tiwa náà torí tó tí ẹ ṣẹlẹ̀ yìí náà mú mọ̀ kàn máa súnra kìíní sí lórí ọ̀rọ̀ Ìgbòho torí nígbà tó rí lẹ́tà yẹn gbogbo ẹsẹ̀ tí wọ́n lò gbogbo tọrún panu ẹ̀rí bẹ́ẹ̀ náà rí tútọ́ pa l'Amẹ́ríkà tí wọ́n lọ kaṣọ aṣáwọn náà bẹ̀rù wọ́n mọ̀ pé UN rí àwọn ṣé gbogbo aṣọ tí wọ́n kó sáwọn èèyàn lọ́rùn l'Amẹ́ríkà ṣé rò pé UN ò mọ̀ ní ṣé rò pé UN ò mọ̀ àwọn èèyàn dẹ̀ tún gbé fídíò yẹn
ṣé mọ̀ pé wọ́n rìkọ́ọ̀dù débi tí wọ́n ti lọ kó aṣọ gbogbo ibi tó ti káṣọ sí wọn lọ́dọ̀ fún wọn dọ́là gbogbo ẹ̀ làwọn ọmọ Nàìjíríà rìkọ́ọ̀dù tó tún submit fún UN. ẹ wá rò pé UN ní gọ̀ wọn ò gọ̀ wọn mọ tó ń ṣe. àwa ní káwa gẹ́ẹ̀tì àtàrà wa together àwa ni ẹ má gbé fún àwọn àgbààgbà yẹn lẹ̀ wọ́n ti èmi ò tiẹ̀ pè wọ́n mọ́ná. ṣé Ìjàyè Àjàyè ni Gumi wà ń bẹ̀ ìyẹn sọ̀sọ̀kúsọ ẹgbọ́n tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣá ń tó jẹ́ pé tó bá jẹ́ ìkọ̀kan nínú ọmọ Yíbò tàbí ọmọ Yorùbá ló sọ wọ́n á ti pa kì í ṣe kó máa gbé sẹ́wọ̀n wọ́n á torí pé confam ń tó sọ yẹn confam treasonable fellow ni confam wípé ó hò Nàìjíríà tó rá sọ̀rọ̀ ni gbogbo àwọn tó ń gbé kiri Ọ̀ṣọ́lájì òyìnbó ní tí wọ́n bá lè dárúkọ pé àwọn Fúlàní agbébọn agbénipa tó bá lè dárúkọ wọn pẹ́rẹ́ pé wọ́n ṣe bandits wọn terrorists ni wọ́n máa destroy Nàìjíríà lẹ́nu ẹ̀ bí ṣé Ìgbòho sọ ìlàjì kan tó gbé ṣé Ìgbòho sọ ìlàjì ọ̀rọ̀ yẹn kí wọ́n tó gbé láìṣẹ̀ láìrò. inú mi dẹ̀ dùn wípé àwọn tó lágbára lé wa lórí tí wọ́n lágbára lé Nàìjíríà lórí pàápàá wọ́n ti ń sọ̀rọ̀ ní ìsìn ẹ gbọ́ nǹkan táwọn ọ̀jọ̀gbọ́n sọ lórí ọ̀rọ̀ Gumi tó sọ rèé ò ń bọ̀. With a comment made by Islamic cleric Sheikh Ahmad Gumi, who has condemned the push to designate bandits as terrorists. The Sheikh on Monday wrote a post on his Facebook page titled "Declaring Bandits as Terrorists will come with a price." He said if President Muhammadu Buhari declares bandits as terrorists, it will mark the end of Nigeria as a sovereign and united entity. Well, according to him, once bandits are designated as terrorists, the direct foreign jihadist movements will come into force and give criminality a spiritual cover and remove the stigma of discrediting them with such crimes. Well, his comment has generated divergent views from many Nigerians. Let's take some tweets. This tweet is from Derry, who wrote, "Gumi just threatened the existence of Nigeria with terrorism, but this is not a one-off or a coincidence. He has unequivocally made his position known as the leader of terrorism, codenamed banditry. This just made mockery of terrorism charges against Sunday Igboho." While Yusuf wrote, "Chimatila Agu simply wore a jalabiya with Biafra symbol. He was ridiculed and tossed across various security agencies like Akara. Today, Gumi is telling the world that Nigeria will be destroyed if his client bandits are proscribed as terrorists." While author and activist Reno Omokri wrote, "Sheikh Gumi never speaks for the victims, but when terrorist bandits are affected, he speaks. How long shall a government that is after Igboho and Kanu continue tolerating the PR work Gumi is doing for terrorist bandits? Gumi is an inspiration to these terrorists." I mean, I think that Reno Omokri's tweet hit the point right there, Tundu. I think it really did, yes. Not only does Sheikh Gumi never speak for the victims, he actually referred to them in a manner that I find offensive and reprehensible. He made the point that talking about who's really innocent here and then society doesn't have the moral high ground, basically saying, you know, I hate victim blaming in any form that it takes. But he's basically saying the activities of the bandits is just desserts. Serves you right, Nigerians. This is what you get. That is reprehensible, Absolutely. I must stress. Now, to the other point that he made, it makes no sense, frankly. Terrorist organizations do not wait to be invited to the party. If they want to hijack the bandits and take them over and give them finance, give them training, they would do so. Absolutely. Look at how IMN was proscribed by the Nigerian government. Hezbollah, well, according to some, America, for instance, has been proscribed as a terrorist organization. Did Hezbollah rush to IMN to adopt them? No. So it doesn't always follow in that way. They have the same religious orientation even. It doesn't always follow. A terrorist organization can hijack the bandits without them being proscribed. It's all about them being a means to an end. It's got nothing to do with proscription. We'll now give them carte blanche to now come in. That point is completely nonsensical, frankly. So apart from being offensive, he didn't even make sense. So I really wonder what the point of what he was saying was. Rufai, I thought his comments were inflammatory at a point where everyone is calling for the bandits to be, designated as terrorists. I mean, I thought it was just the wrong time for him to even say this. You see, when
somebody does not have logic in his thinking, he becomes stupid. Try to pick out the logic in that statement. All I see is there is a logical statement. Very, very sad. Are the bandits or the terrorists not getting foreign support already in this country? Did we not hear the day President Bolaji Akemi talked about reports of helicopters dropping by and bringing weaponry to these bandits or terrorists? Did we not hear of the sophisticated weapons they have? How did they get that? Do they make anti-aircraft guns in Nigeria? Somebody must have given those guns to them. Did we not hear how Recep Tayyip Erdogan talked about Turkish groups being here? Did we not see stories of international affiliations with ISWAP already? He has nothing to say. He has nothing to say. That's why he can't make sense of what he's saying. Like Tundu said, for baseless arguments. But why is the government treating Sheikh Gumi with kid gloves? I mean, at this point, this guy has been known if anything to is going to encourage terrorist organizations, Yes, it will be it that is. kid gloves treatment. And we are sitting on a keg of gunpowder. I keep repeating. Because you are having people like Sheikh Gumi being advocates for disintegration of the country, and you are letting them walk free in a country where we have to bring people together, and at the same time you are arresting the likes of Igboho, you are proscribing IPOB, but people are saying this, and you can't call them to order. Absolutely Please, if we want to unacceptable. build Nigeria, we have to collectively do it. This statement is wrong. Absolutely. If there's anything called the height of hate speech, this is the height of hate speech. Absolutely. Dr. Sheikh Gumi, would have been invited by the security agencies. The various security agencies by now will be engaging him to find out what is it that he knows that other Nigerians do not know. And why is he the spokesperson for bandits in the northern part of Nigeria? In that statement that he put on Facebook, he made it clear that, nobody should question the fact that, he engages the bandits, that Yoruba leaders, religious leaders can also go and engage Sunday Igboho. And similarly, in the eastern part of the country, people should also go and engage, Nnamdi Kanu and IPOB. Now, is that piece in his Facebook page, is it based on the outcome? Is it giving Nigerians a feedback about what is likely to happen? And the kind of feedback that is given is the kind of feedback that is insensitive, that is inflammatory, that is divisive, that talks about the risk of, the possibility of a risk to the sovereign existence of Nigeria. But of course, we don't hear too often that the security agencies are engaging him, even if it is for the purpose of learning and getting information from him. He says, for example, that yes, bandits can be, seen as a terrorist, but that Nigerians should not engage in the controversy of semantics. I'm quoting him directly now. So if he thinks that kinetic operations are necessary as a way of checking terrorism, so what is the problem with what he calls the controversy of semantics? So in other words, I find his position somewhat dishonest. Beyond that, he's saying that if you label bandits terrorists, then you will encourage outsiders, jihadists, global jihadist movements to come to Nigeria and further radicalize these people. And that if religion becomes a major factor in it, in the crisis, then of course what you will find, according to him, is Nigeria disintegrating. Okay, who told him that these global jihadist movements, they are not yet in Nigeria at the moment? And I think that it is just well that many others, the leadership of the church, groups in different parts of the country have condemned Sheikh Ahmed Gumi.
If his objective is to ensure peace in Nigeria, to ensure stability, then of course, whatever information he has, he should be sharing with the security agencies. Then we'll know that he's an agent of peace and that he truly means well. But to put this out in the public domain in a manner that will further deepen tension in the country, I don't think that that is good enough. Right. I mean, people are asking, which organization will we designate as terrorists? Is it ISWAP, Al-Qaeda? I mean, what is the issue here at this point with Sheikh Ahmad Gumi? Why hasn't Facebook taken down that post? Oh, well, Yes, I don't know if that's part of their policy. I don't know what the community rules are in Facebook. But why hasn't Facebook taken that post? Well, Facebook may say this is free speech, but it's also the responsibility of the state, the Nigerian state, to protest. Oftentimes, when you protest to those social media platforms, on the basis of the protest that has been entered into, they could pull it down. Yeah. But why didn't Facebook block the account? But in any case, we're talking about citizenship responsibility. You know, what he has done is against the grain of Section 2, subsection 3, right, of the Nigerian Constitution. And that's why I said, in case he does not know, and that would be strange for a man who served in the military medical corps. Absolutely. You know, the agencies should explain it to him. Yes, you are entitled to free speech, but don't say things that would further divide the country. Yeah, I've become accustomed to that argument of not being able to designate bandits because they're not organized, they're not a uniform group. So how do you then say, is any kidnapper a terrorist now? How do you then, draw that line? That would have been a more convincing argument than what he has advanced. No, but he himself admitted that they are terrorists. What he does not want is the label. Official designation. Yes. Yes. So let's know that they're terrorists, but let's be afraid to call them what they are. Okay, you have put it better. So where's the logic? Very weak argument. So where's the logic in that argument? Ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí Ṣàngó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní bẹ nígbó ká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní Arépo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mo gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà àní tẹ̀gàn ní ẹ̀ ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o yàrá ìkówé sí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí dánwò ń lóbi ìyá ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tó ń girama àgbà ìjọba lù ló ń tẹ̀ gbà Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Arepo ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475 Calvary Group of Schools, trust in God. tó ẹgbọ́n tí àwọn ọ̀jọ̀gbọ́n yẹn sọ lórí ọ̀rọ̀ Gumi tí ó bá jẹ́ ọmọ Yorùbá kan ló sọ tí Gumi sọ yẹn ni DSS á ti sáré lọ wá wọ́n ti sáré gbé so bójú mu kílù ẹ máa sọ orun tó sọ yẹn ìsìn tó sọ yẹn náà pè ní holding Nigeria to ransom threat to life. Kí lorúkọ tó yẹ kó pe Arabi yẹn tó ju terrorist lọ because that act is an act of terrorism ìwà yẹn ìwà agbésùnmọ̀mí ni ẹ gbá àwọn èèyàn pa ẹ gbowó lọ́wọ́ wọn ẹ kidnap wọn ẹ rape wọn kí wá ní that's terrorism pẹ̀lú ẹ̀ náà wọ́n pè wọ́n bandit búbù yẹn dẹ̀yìn kan wọ́n kò ó ṣe bí ìpòhùn orí wọn kò gbọ́ nísìngbà tí Gumi sọ tó kò dẹ̀ ṣe sọ kò tẹ́ ń ṣe pàápàá ó kódà a máa wọ ọ̀dọ̀ àwọn ẹni lọ ó wọ ọ̀dọ̀ Boko Haram lọ tí wọ́n dẹ̀ ń rí wọ́n jọ ń ṣe mítì ọmọkùnrin dẹ̀ ń rìn freely ẹ wá nígbò owó fẹ́ dàlúrú ẹ ló sponsor Boko Haram ẹ ló sponsor àwọn kan ṣé ń gbọ́ sí tí mo ló ti rówó orú ẹ̀. Inú mi dùn nǹkan tí UN ṣe yìí lágbára Ọlọ́run lẹ́tà tiwa náà ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ tó dé mi lójú débẹ̀ ìgbà yẹn ló máa wá ó ti ẹrú tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní bá wọn ń tọ́jú ìgbọ̀n tí gba lẹ́tà yẹn látànà sí ni mo mọ̀ pé orí òkè òkúta wà láti dé bá wọn ń bẹ̀
mo mọ̀ pé wọ́n súnra kì gbogbo rọ́bìṣì tán sọ yẹn ó ní 40 account àwọn rí adésún kinní kan àwọn adé òsùn kinní kan gbogbo ẹ̀ wọ́n máa àṣírí wọn tí wọ́n ti rí pọ́rọ̀ ti kọjá báwọn ṣe rò nísìn. Winning 50% rè ó kù 50% tó kù torí Táíwò Kẹ́hìndé lọ́rọ̀ yìí mi wà mọ́ bí us ṣe fẹ́ dá Táíwò lóhùn tó máa fi Kẹ́hìndé lẹ̀ akú ìfojúsọ́nà ti Yorùbá náà máa dé lágbára Ọlọ́run torí lẹ́tà tí àwọn èèyàn submit ó kọjá bẹ́ẹ̀ kì í ṣe páwọn tí ẹ̀ tún submit nìkan àwa tí ẹ̀ tún ní evidence ju tàwọn IPOB lọ pàápàá torí gbogbo léèbó tán lọ yìnbọn gbogbo ẹ̀ fídíò ẹ̀ wà ń bẹ̀ gbogbo èèyàn tó pa ẹgbẹ́ ẹ̀jẹ̀ yẹn tó ṣe sílẹ̀ gbogbo fídíò wà ń bẹ̀ ìdájọ́ tí kóòtù dá ń bí pé kán fún 20 billion ó wà ń bẹ̀ wọ́n fáìlì ẹ̀ sí ìyà tí wọ́n fi ń jẹ lọ́wọ́lọ́wọ́ sí bẹ́ẹ̀ bó ṣe rí gbogbo ẹ̀nà fáìlì sí ẹ wá sọ fún mi ẹ sọ fún mi kí ló fẹ́ ṣẹlẹ̀ ní agbára Ọlọ́run ẹlẹ́dàá èsì ayọ̀ la máa fi tí gbọ́ èmi mọ̀ pé bẹ́ẹ̀ ni máa fẹ́ yọrọ ẹ̀ kú òun ọ̀rọ̀ yìí torí wọn ò ní fẹ́ kí wọ́n fáwọn pé rí bí tọ́ fún Kẹ́ńyà ni omi ń wóye ọ̀sán wóye òkú wóye ọ̀sán wóye ọmọ burúkú tó níbọ̀ ọkọ̀ bá Kẹ́ńyà fi tí wọn kó bá Kẹ́ńyà nísì ní òkun àwa Bẹ̀nẹ̀ káwọn náà yà ṣọ́ra àwọn tí wọ́n bá mọ̀ ń pa Bẹ̀nẹ̀ wọ́n fà wọ́n létí mọ́ra pé UN ń bọ̀ o á máa wọ́n máa lùmọ̀ yín lórí bó ṣe lùmọ̀ Kẹ́ńyà lórí ntọ́ bá fún yẹn tètè yá dá padà ẹ fi ọmọkùnrin sílẹ̀ jẹ́jẹ́ kó máa lọ síbi tó ti máa tọ́jú ara ẹ̀ èmi náà mọ̀ pẹ̀lú àti àwọn ọmọ àti ẹ̀ ti gbọ́rọ̀ yìí ẹbí diplomatic jọ ní gbogbo ìbọn náà ní diplomati lọ́hùn wọ́n mọ̀ pàwọn diplomati wọ́n ti pè wọ́n pé ẹ̀sà ọ̀rọ̀ ìtì kọjá bẹ́ẹ̀ UN ti dìde mọ́rọ̀ àwọn ọ̀rọ̀ yìí o àwọn náà ti gbọ́ àkó òjúlọ́nà apá kìíní nìyẹn apá kejì ni pé tẹ́ ẹ̀ bá gbàgbé níbi oṣù kan sẹ́yìn mo gbé fídíò arákùnrin kan wá tí mọ́tò pa àbúrò ẹ̀ tẹ́yìn ọmọ Nàìjíríà rere tẹ́ ẹ̀ wò mí tẹ́ ẹ bá mi dá sí gbà náà nígbà tí mo rí pé mi ò gẹ́ẹ̀tì contact ẹni yẹn ni mo dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn bó a ṣàtìgbà yẹn kí n tó dákẹ́ mo ti rí 150,000 tí Bàbá Gbàgede Mọ̀ TV náà ti fi 50,000 kó tá a ti tọ́jú ẹ̀ pamọ́ pé torí mo ráìtì CNN BBC tí mo ti gbé fídíò yẹn mo ráìtì wọn wọ́n dẹ̀ promise pé àwọn máa bá mi gẹ́ẹ̀tì ẹni tó lọ interview bàbá yẹn ṣùgbọ́n ààrẹ ní sọ̀rọ̀ for almost a month fídíò tí mò ń sọ fídíò yẹn rè láti fi rán yín létí kéèsì tí mò ń sọ yìí torí pé mo ti padà rí àwọn ẹni yẹn mo ti padà rí wọn kódà àti gbégbèsè lé wọn lórí ṣùgbọ́n fídíò yẹn láti lè fi rán yín létí kí n lè sọ̀rọ̀ lé lórí òun rè fídíò tí mò ń sọ ni. ẹni tí ẹ̀ ń wò lójú wa ni ẹni tó kù fún ọ̀gbẹ́ni Abbey tá a lè pè ní bàbá àti ìyá rẹ̀ tó kù kí lè orúkọ ìsà. orúkọ mi ni Akin. ẹ kú àmọ́ra àní irú ẹ̀ mọ̀mọ́ ẹ kú àmọ́ra náà kò ní í ṣẹlẹ̀ mọ́ ọjọ́ á jìnnà síra wọn gbogbo bó ṣe ń dùn yìí àmọ́ kí lè lè sọ ń pa àbúrò yìí. kò sírú kan láàrin òkúta kò sírú yẹ̀pẹ̀ nínú iyọ̀ ẹ wo mi ò mọ bí mo ti lè gbé kalẹ̀ torí ọmọ dáadáa ni ó gbìyànjú níwọ̀n bá tó rí tọ́lọ́run fún ó lọ sí skul àìríṣẹ́ lọ sọ́dún ní mọ́tò ó jẹ́ ní ó jáde ní college of education tó wà ní Ìlá ó dẹ̀ mú rìsọ́ọ̀tì tó dáa jáde ṣùgbọ́n ìgbà tí ò ṣiṣẹ́ kó má jẹ́ pé ọmọ ìwà tí ò dá káàkiri títì ló fi dẹ̀ tó ń wá kábúkábú ẹ̀tẹ̀ wá wo ntọ́lọ́run lo àwọn àka ènìyàn láti kádàrá máa yé mi ó fi ìyàwó lẹ̀ ó fọmọ lẹ̀ ìyàwó wà ní oyún
bí gbogbo ẹ̀ ṣe rí ń ṣe báyìí ẹrù tèmi gan mi ò mọ bí mo ṣe lè gbé tòró kéré pátápátá ń sìn ọmọ bíi mẹ́ta wà ní higher institution tèmi gan tọ́ ọmọ ló fi ilẹ̀ yìí ibo mo fẹ́ rúgbà mo mọ̀ pé ìyá tí ó ní iléeṣẹ́ yẹn ìyá yẹn ṣe yẹn burúkú o ṣùgbọ́n téèyàn bá ní téèyàn bá dáa tó bá gba àwọn èèyàn burúkú sọ́dọ̀ tó ń bá ṣiṣẹ́ àwọn náà ní máa borúkú èèyàn jẹ́ torí onímọ́tò ẹni tó wa mọ́tò yẹn sìn a ò rí ṣùgbọ́n Ọlọ́run rí o ó pa ọmọ yẹn tán ó sá lọ Ọlọ́run rí o níbikíbi tó bá wà bùkàbẹ́ gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé ìtàn bá lè bá ń ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ lórí ìyàwó àtọmọ tó fi sílẹ̀ ní mo ń soliciti fún o ojú òní tí ẹ̀yin náà o. ẹ ṣé gan ni sà ẹ ní rẹ mọ. àbí o. nípa iléeṣẹ́ Bovas tẹ́ dáwọ́kọ lẹ́ẹ̀kan mo fẹ́ kẹ́ tún bá mi kẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀rọ kí lẹ fẹ́ kàn ṣe fún mi. gẹ́gẹ́ bó ṣe wà lẹ́sìn báyìí ẹ náà ti mà wípé Abíọ́dún ti lọ ó ti dá gbogbo ẹ̀ lẹ̀ bùkátà tèmi gan mi ò lè dá gbé iléeṣẹ́ yẹn ṣe tán bá lè ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún mi lórí rẹ̀ ní kó tó di pé mi náà máa rù yókù lọ ó ní mò ń béèrè lọ́wọ́ wọn tán bá lè ṣe fún mi lórí ẹ̀ torí kò sí níwájú kò sí lẹ́yìn àwọn àbúrò mo tó ní mi ò lẹ́gbọ̀n tí mo lè pè gbogbo náà ló sì ní bùkátà tiwọn so ohun tí mò ń fẹ́ lọ́wọ́ wọn nìyẹn o tán bá lè ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún mi lórí ìrìn àjò yìí. tọ́ ẹ ṣe gan àní rẹ̀ mọ́ ẹ lẹ́kọ̀ọ́ fún wọn gẹ́gẹ́ bí. ìyá wa ti kú bàbá ti kú èmi náà nìyẹn mi mọ̀ wà ń pò ìyá àti bàbá rẹ̀ báyìí èmi mọ̀ wà ń pò ìyá àti bàbá. kẹ́tíkà tó ní kẹ́ máa lọ kí Abíọ́dún tó kú ǹjẹ́ kí ni ìpàdé pọ̀ lẹ́yìn méjèèjì ní last. ríra tá a ríra gbẹ̀yìn ayọ̀ wa. tó fídíò yẹn nìyẹn láti fi rán yín létí ó tó bí oṣù kan àbọ̀ nísìnyí tí a ti wà lẹ́nu ẹ̀ tí mo ti gbé fídíò yẹn wá ẹ̀yin èèyàn dẹ̀ bá wa dá sí torí pé nǹkan tá a ṣe ni pé àwa ní foundation Universal Empowerment Fund a ní foundation yìí ó la máa fi rèsì nǹkan tá a bá fẹ́ fún irú àwọn ẹni báyìí fún ìrànlọ́wọ́ a dẹ̀ fi àkáǹtì yẹn síta ńgbà yẹn ẹ̀yin èèyàn àwọn tí wọ́n ní interest wọ́n bá wa dá sí ńgbà náà owó yìí wà ní àkáǹtì bẹ́ẹ̀ torí pé kì í ṣe owó tèmi gbọ́dọ̀ fọwọ́ kàn tí bá fẹ́ kírú ẹ̀ náà ṣẹlẹ̀ sí mi náà owó yẹn wà bí à ń retí pé sí BBC wọ́n máa fún wa ládírẹ́sì àwọn ẹni wọ́n ò fún wa ó dàpọ̀ August lọ September lọ ṣùgbọ́n ní October yìí Ọlọ́run ṣe mo pàdé ọmọkùnrin kan ọmọkùnrin yìí BBC náà lọ interview wọn ní Ìbàdàn bàbá àkàndá èèyàn kan tí mo gbé wá síbí ní bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn sọ́sẹ̀ mẹ́ta bàbá yẹn wá fún mi ní nọ́mbà BBC mánu kí ọ fún mi nọ́mbà ẹni tó wà ní charge BBC ní Ìbàdàn ọmọkùnrin ni mo wá contact arákùnrin ló wá padà bá mi gẹ́ẹ̀tì ta ló lọ interview àwọn ọkùnrin tí wọ́n fi fún mi ní nọ́mbà wọn nígbà tí wọ́n fún mi nọ́mbà wọn mo ní láti pè wọ́n àwa lọ sí Ìbàdàn níjọ́ sátidé tó lọ yìí pẹ̀lú ògùn Ọlọ́run a rí gbogbo àwọn tó yẹ kó rí ìta àjọsọ tẹ́lẹ̀ náà nínú àwọn tí wọ́n ń pè mí wọlé lórí ọ̀rọ̀ ọkùnrin yìí ni pé owó tá a bá rí ká má kó fún ẹ̀gbọ́n Abbey tó kú o ìyẹn ọkùnrin tí wọ́n interview yìí wọ́n ní ká má kó yẹn fún o wọ́n ní ìyàwó Abbey gangan ní ká rí bá àfojú kan á dẹ̀ establish fún un tí wọ́n sọ gbà náà nù ìtawà náà dẹ̀ plan láti ṣe nìyẹn gbà náà kódà mo rí lára àwọn tí wọ́n pè mí wọlé wípé àwọn ṣetán láti mú ọmọ Abbey
láti rán léèwé, ààrẹ ẹni tó sọ bẹ́ẹ̀. Ìròyìn ayọ̀ tí mo wá ní ni pé a ti lọ síbẹ̀, a ti fojú kan àwọn ẹni yìí. Maria ni ọmọ kan ṣoṣo tí Abbey bí, Maria ló ń jẹ́. Ọ̀dọ̀ wọ́n sọ fún wa kó fún ọmọkùnrin kan ọmọbìnrin kan lóyún ní Ifẹ̀, pé yẹn náà bímọ síbẹ̀, àmọ́ àláǹfààní láti rí yẹn. Àmọ́ ìyàwó Abbey tá a rí tí bàbá yẹn mú sílé tó ń sunkún gbà náà, ó ní ìyá Maria yẹn tí wọ́n sọ pé lóyún sínú. Látara àrònú ọkọ obìnrin yẹn tó kú, oyún yẹn bàjẹ́. Nígbà tá a máa débẹ̀, a gbọ́ pé oyún yẹn ti bàjẹ́. Wọ́n mú wa débi sàárè Abbey yẹn báyìí, àfojúrí. A tó wá lọ sí ìsọ̀, obìnrin yẹn ń ta ọjà kọ́kọ́ ẹ̀ tó kú, ṣùgbọ́n ó ti ń gbé ọ̀dọ̀ ìyá tó bí báyìí kò gbọ́dọ̀ bàbá yẹn mọ́. Ó wà lọ́dọ̀ ìyá ẹ̀ ti wá mú sọ́dọ̀ pẹ̀lú ọmọ kan ṣoṣo tó sì bí fún Abbey tí ń jẹ́ Maria, ó wà lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ tẹ́ ẹ rán mi gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, ó ní mò ń jẹ́ yìí o, torí mo ti rí pọ́pọ́lọpọ̀ rò pé bóyá a ti ná owó yẹn ni. Àwa kìíní yóò jẹ́ dánwò, a ò ná o rárá, ó wà lọ́wọ́ wa. Kódà ìtẹ́ ẹ dá fún Lady K, mo retí kí Lady K padà sáàyè ẹ̀ kí n fi ránṣẹ́ sí ní 150,000 la gbà lórí Lady K náà. Ó wà bìtà tọ́jú ẹ̀ sí, àfi ọwọ́ kan. As soon as tí Lady K bá ti settle, a fi 150 yẹn ránṣẹ́ sí pé kóhun náà àtàwọn èèyàn ẹ̀ kí wọ́n pè. Àwa kìí ṣe bẹ́ẹ̀ bí. Now àwa wá obìnrin lọ, a bá dé ìsọ̀ ẹ̀, ìta bábọ̀ òun rèé. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà. Òun náà ni ṣọ́ọ̀bù ìyá Mary, níbi tí wọ́n ti ń tajà, ibẹ̀ ni a wà. Àwa fẹ́ wo ṣọ́ọ̀bù náà báyìí, ẹ máa bá wa ká lọ. Tó ẹ̀yin aráalé, nínú ṣọ́ọ̀bù ìyá Mary tàbí ká pè wọ́n ní ìyá Maria, ṣọ́ọ̀bù wọn ni a wà báyìí. Ibi tí wọ́n mánéjì lọ́wọ́, òun náà la wà ní ìlú Ìbàdàn. Kí lorúkọ àdúgbò yìí? Wọ́n ní Òkè Kòtò nílùú Ìbàdàn. Òun náà ni a wà ní ṣọ́ọ̀bù tí ìyá Mary tí wọ́n ti ń ta nǹkan. Ìyá Mary, ṣé ìwọ̀nba ń tẹ̀rín bíbà ti tẹ́yín lọ́rùn? Kò tẹ́yín lọ́rùn. Ẹ sọ, èmi kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀ o. Gbogbo ọmọ Nàìjíríà la fẹ́ kẹ́ bá sọ̀rọ̀ nísìn. Gbogbo ọmọ Yorùbá tó wà káàkiri ayé ni wọ́n ń wò yín. Kí ni àwọn nǹkan tí ó tún sì wù yín? Àti pé ṣé ṣọ́ọ̀bù tẹ wà yìí tẹ́yín lọ́rùn wọn? Rárá, kó wù yín kẹ́ ẹ sì gba ṣọ́ọ̀bù gangan. Kí làwọn nǹkan tẹ wá fẹ́ kí wọ́n rà sínú ṣọ́ọ̀bù? Ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀ sókè. Mo fẹ́ kàn ra fíìdì fún mi. Freezer. Bẹ́ẹ̀ni sà. Jẹnẹrétọ̀ tó máa gbé àti àwọn ọjà díẹ̀díẹ̀ nù ẹ̀ tó ẹ̀yin aráalé. Mo ti sọ tẹ́lẹ̀ náà pé bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́, ẹ gbọ́ láìpẹ́ láti ẹnu ìyá Maria. A rí i pé a rí lárídájú wípé a bá wọn débí, a wá fojú ara wa wò ó. Kí ni àwọn nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n fi ń jẹun? Wọ́n ní ọ̀dọ̀ ìyá àwọn tó bí àwọn gangan làwọn sì wà táwọn ń gbé lọ́wọ́. Wọ́n fẹ́ bá wọn tún ilé tí àwọn àtọkọ wọn gbé tí a fi hàn yín lẹ́ẹ̀kan, wọ́n fẹ́ bá wọn tún lè yẹn ṣe. Ṣé ẹ mọ̀ pé ẹni tọ́kọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú, ìdẹ̀rúbà sì wà fún un. Torí ẹ̀ wọn ò tí ì lè lọ lé lọ́wọ́ yìí, wọn ò tí ì fẹ́ lọ lé. Ṣùgbọ́n o, wọ́n ń wá sí ṣọ́ọ̀bù láti ọ̀dọ̀ ìyá wọn. Àwọn ibi àtẹ̀mí náà débi ṣọ́ọ̀bù yìí kò dùn mọ́ mi láwọn bí mo ti rí bí.
lóòótọ́ wọ́n rí nǹkan fọwọ́ pa àmọ́ kò dàbí tó. Mo wá tó sì ń fi àsìkò yìí pé ẹ̀yin onídídùn ọlọ́rẹ káàkiri gbogbo ayé àtọ́jú tó ń wò mí. Ọmọ tẹ́ rí lọ́wọ́ mi bó ti máa dọmọ bó ti máa dèèyàn ó di ọwọ́ wa. Bákan náà ni pé ṣọ́ọ̀bù wọn a fẹ́ kí wọ́n kú òǹbí tí wọ́n wà kí wọ́n gba ṣọ́ọ̀bù tó dáa ká sì ra ọjà síbẹ̀ fún wọn. Pẹ̀lú ògo Ọlọ́run tí àwa ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa ò ṣe fún wọn lónìí tilẹ̀ mọ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn gangan sì làwa ò ṣe fún a ò ní ṣe fẹ́nikẹ́ni. Àwọn fúnrara wọn ni gbogbo ohun tí ó bá ti ń wọlé làwa fẹ́ kí ó máa wọlé sọ́dọ̀ wọn direct. Pẹ̀lú ògo Ọlọ́run ọba ìyá Mary nǹkan kan wà tí ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n fi rán mi sí yín mo fẹ́ fi jíṣẹ́ ṣùgbọ́n kì í ṣe níta gbangba níbí mo rò pé yé yín ẹ̀jẹ̀ á wọlé. Yorùbá sọ pé ohun tí a bá bò òun náà ló bò. A ò lè jíṣẹ́ ọmọ Yorùbá fún yín níta gbangba òun ni a ṣe ní kí ẹ wá pẹ̀lú wa sí inú kọ̀rọ̀ nínú ṣọ́ọ̀bù yín bí. Lọ́wọ́ yìí a ti rí 200 náírà ìyẹn ni pé igba náírà tá mọ̀ sí 200,000 ó ní iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV òun láti bá yín gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà tí wọ́n dá papọ̀. A gba 150,000 àwa fúnra wa láti iléeṣẹ́ wa a fi 50,000 tó kù kún kó pé 200. A máa fún yín nínú owó yẹn nísìnyí. Mo wá promise yín pé nígbà míì tẹ́ bá rí wa tá a máa débí ṣọ́ọ̀bù tẹ́ fẹ́ gbà ẹ lọ wálẹ̀. A máa gba yín gba ṣọ́ọ̀bù yẹn nínú owó tó kù owó yín kù 150. Mú kìíní yẹn wá. Ní orúkọ gbogbo ọmọ Yorùbá ní tilé toko àwọn tó wà nílùú òyìnbó àtàwọn tí wọ́n wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí 50,000 rè nínú 200,000 tí ó wà lọ́wọ́ wa tá a fẹ́ fún yín. Bàbá ní ká kó oko 200,000 fún yín ṣùgbọ́n tó wù wá ni wípé a ò fẹ́ kàn gbà lọ́wọ́ yín. A fẹ́ gba ṣọ́ọ̀bù fún yín lórúkọ gbogbo ọmọ Yorùbá tó wà káàkiri Nàìjíríà àtàwọn tó wà lókè òkun. Èní nìyẹn lẹ́ẹ̀kejì ni wípé a fẹ́ bá yín ra freezer tẹ́sọ yẹn a dẹ̀ máa bá yín ra generator ní agbára Ọlọ́run. Lọ́wọ́lọ́wọ́ yìí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà freezer tèmi mọ̀ iye tí wọ́n ń tà á ó kéré tán 300,000 ni wọ́n ń ta freezer ní deep freezer tó dáa ó kéré tán 300,000. Bákan náà ni pé ó kéré tán generator tó dáa wọ́n ń tà ní bíi 250,000 torí mi ṣẹ̀ṣẹ̀ ra ìkan sọ́fíìsì wa ni ní generator tó dáa o wọ́n ń tà ní 250,000 wọ́n sì ń ta freezer tó dáa ní 300,000. 250 pẹ̀lú 300 ó dá mi lójú pé méjèèjì jẹ́ bíi 650,000 300 pẹ̀lú 250 ó jẹ́ 550,000. 550,000 yìí ní yàjòyàjò lóhun èmi kó ti pé nígbà tá a bá ti gba ṣọ́ọ̀bù fún wọn 150,000 ọwọ́ wa tó kù ó dá mi lójú pé a tún rí díẹ̀ sí láti fi gba ṣọ́ọ̀bù tó dáa fún wọn ká sì san bí owó ọdún méjì. Ibi tí wọ́n wà yìí ó wù mí kí wọ́n kúrò ńbẹ̀ láìpẹ́ yìí ká gba ṣọ́ọ̀bù tó dáa kí wọ́n máa wà ńbẹ̀ ká sì ra ọjà sí inú ṣọ́ọ̀bù náà fún wọn ní orúkọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà kárí ayé. Ká sà sọ pé lọ́wọ́lọ́wọ́ yìí ká ní bíi 600,000 torí pé ńgbà táwa ti ní 150 lọ́wọ́ ẹgbà ìyá Maria nínú 200,000 tá a ti gbà sọ́wọ́ tó wà lọ́wọ́ 150 láti gbà ṣùgbọ́n Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn àwa náà fún yín 50,000 50,000 tí Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn fún yín lélẹ́yìí 150,000 tá a gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà lágbára Ọlọ́run ó wà lọ́wọ́ wa tá a bá ní ká gbé fún yín náà ní ìsìn mo fẹ́ rò pé kò tí ì dáa tó ju bíi ká sọ pé akúkú establish yín gan mo rò pé yé yín ẹ tún sọ fún wa pé ọmọ yá dressing ṣe náà ṣé dráyà yín leléyìí ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé kinní sí dráyà yẹn dráyà yín rèé àbí ẹ sì mọṣẹ́ yẹn ẹ sì lè ṣe ó tiẹ̀ dá ṣọ́ọ̀bù tẹ́yìn náà máa wá yìí náà kẹwàá ṣiṣẹ́ kan àwọn ò gbé Ìbàdàn mo rò pé yé yín tẹlifíṣàn station tèmi wà ní Abẹ́òkúta àtìgbà tá a ti dá tẹlifíṣàn station sílẹ̀ mo ti kúrò ní Ìbàdàn mo ti ń gbé Abẹ́òkúta padà mi ì dẹ̀ gbé àdúgbò yìí ẹ lọ fi ọwọ́ ara yín wá ṣọ́ọ̀bù tó bá dáa ní bó bá jẹ́ rí àyín náà lẹ fẹ́ sí àbíbíkíbi ẹ lọ wá ṣọ́ọ̀bù tó dáa tẹ́ ẹ lè máa ṣe yá dírẹ́sì yín tẹ́ ẹ dẹ̀ lè máa ta
bíi minerals tẹ́ǹtà tí a lè tan jẹnẹrétọ̀ tẹ̀lẹ̀ lè wà ń bẹ̀ tẹ́yìn náà máa fi dé èèyàn tẹ́ ní dìpẹ́ǹdì lórí fámìlì kankan mo rò pé yé yín lọ́wọ́lọ́wọ́ ìlágbára ọlọ́run kásápówó ṣọ́ọ̀bù ti wà ńlẹ̀ níṣe ní kẹ́yìn sáwà tẹ́ ẹ bá ti wá rí tẹ́ ẹ ti rí ṣọ́ọ̀bù tó dáa tó tẹ́ yín lọ́rùn tó lè gba iṣẹ́ hair dressing tó tún lè gba gbogbo tẹ́ fẹ́ máa tà ẹ ṣàgbà mi láago nọ́mbà mi ni mo fún yín yẹn ẹ gbà mí láago pé ẹ ti rí o iye báyìí ni o màá wá wò àsanwó ẹ̀ fún yín ó yẹ yín in tó dẹ̀ kù nísìnyí ẹ̀yin aráalé o ní freezer ó kéré tán torí mo ṣe èmi náà ṣe ìbáyàn kan rà 300,000 lára bákan náà ni pé generator a ṣẹ̀ṣẹ̀ ra sọ́fíìsì wa ní 250,000 lára ó jẹ́ 550,000 ẹ ṣáà jẹ́ ká ní 600,000 olókù tí a nídìí mo ti rí arábìnrin kan tí wọ́n sọ fún mi pé tá a bá ti rí yín wọ́n ní lágbára ọlọ́run ọba wọ́n ní Mary wọ́n làwọn máa ran léèwé mo sì tún rí arábìnrin kan náà tí wọ́n sọ pé kí n jẹ́ káwọn rí yín máa pe àwọn méjèèjì lénìí lágbára ọlọ́run máa jẹ́ kí wọ́n mọ̀ yín kẹjọ sọ̀rọ̀ ní agbára ọlọ́run ọba tó ẹ̀yin aráalé ìyá Mary lè rí yìí o nǹkan kan ṣo tó kù nú ọ̀rọ̀ wọn báyìí ò ní wípé ṣọ́ọ̀bù tó dáa a fẹ́ kí wọ́n kú ònú hàlàhálà tí wọ́n wà yìí a sì fẹ́ kó jẹ́ pé ṣọ́ọ̀bù tó dáa tí wọ́n máa ti ṣe hair dressing wọn bákan náà ni pé tí wọ́n á ti máa ta ọjà wọn lọ àfẹ́ méjèèjì adẹ̀fẹ́ tó jẹ́ àti rí èèyàn kan tán láwọn máa tọ́jú Mary ṣùgbọ́n mi ì mọ̀ bóyá mo sì lè kọ́ńtáàtì ìyá yẹn mọ́ tẹ́ ẹ bá wá ń wò mí mà with due respect Mary òun láti fi hàn yín yẹn wọ́n lọ́mọ ọdún 3 àbí tó wọ́n dẹ̀ ló ti bẹ̀rẹ̀ KG ó ti bẹ̀rẹ̀ kindergarten nkí ohun tẹ́ ẹ bá níbẹ̀ bá ṣe fẹ́ bá wa tọ́jú ẹ̀ ó kù sọ́wọ́ yín o Ìbàdàn nìyá Mary ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀dọ̀ ìyá wọn ni wọ́n ń gbé wọ́n ti ọkọ wọn nílé tí ó fi sílẹ̀ kò nídìí kán rẹ̀ǹtì ilé yìí nìkan ló nídìí kákàn bá wọn tún ṣe ṣùgbọ́n yìí tó jẹ́ yàdóyàdó lọ́wọ́ yìí ó ní ọ̀nà gbajẹ́ ọ̀nà gbàmú wọn ká bá wọn tó kógún láti iléeṣẹ́ tẹlifíṣọ̀nù Bàbá Gbàgede Mọ̀ TV èmi Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta Bàbá Gbàgede Mọ̀ ló ń fàsìkò yìí sọ fún wa pé láyọ̀ o. Categories of schools of learning are within our vicinity. Citadel of Learning are in existence today, but Calvary Group of Schools, Arepo, is one in a million. Teaching of students with suitable learning and understanding with excellence, Calvary Group of Schools is the best choice with a conducive teaching environment. Equipped library with basics books, certified laboratory with modern scientific equipment, conducive attractive teaching classrooms. Give it a trial as it convinces you. Admission is still in progress into these following classes: crèche, nursery, primary, junior secondary school, and senior secondary school. Calvary Group of Schools is a government-approved school situated at number 1 to 5 Calvary Avenue, Pipeline, Arepo, Obafemi Owodo Local Government Area, Ogun State. Calvary Group of Schools mail is school@calvarygroupofschools.com. admin@calvarygroupofschools.com. Facebook handle @school Calvary. Website address www.calvarygroupofschools.com. Phone numbers 081-6433-5641 or 070-3988-4475. Calvary Group of Schools. Trust in God, building on solid foundation. Ẹ káàbọ̀ padà. Bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́ òun náà ni ẹ ti gbọ́ yìí. A lọ sí ọ̀dọ̀ obìnrin níjọ́ Sátidé òun tá a bá bọ̀ òun náà lẹ gbọ́ yìí. Lọ́wọ́ yìí a ti fún ní 50,000. A ní kó kàn fìyẹn sí ọwọ́. Bóyá tó fẹ́ fi rajà sígbà ni o, bóyá ó fẹ́ fi ra àwọn nǹkan sílé ni o, ní oúnjẹ ọ̀dọ̀ ìyá ẹ̀ ló wà ṣá, ibẹ̀ ló ń gbé. Ilé tóun àtọkọ ẹ̀ gbé tọkọ fi kú òun náà lẹ́rí tí a fi hàn yín yẹn. Ilé yẹn ó sì nídìí tuntun ṣe dáadáa, ìyẹn ò tiẹ̀ tí fi bẹ́ẹ̀ compulsory bíi n tó máa ṣe jẹun òun náà ni. Ilé yẹn ti ṣe gbé wọ́n gbé bẹ́ẹ̀, ó kàn jẹ́ pé 1 or 2 things náà ni ó need. Mo dẹ̀ ṣe wo obìnrin ó sì máa padà rí marry ìwé I'm looking at her, bọ̀ kọ́mọ yẹn sáà má jọmọ tó máa suffer. Ọmọ yẹn wọ́n ní ọmọ ọdún 3 ni Maria, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ léèwé
wọ́n ti fi sí nursery and primary school kan. Arábìnrin kan tí ẹ bá wo ètò yìí ẹ jọ̀ọ́ máa tún pè wọ́n, máa wo fóònù mi tí bá ṣì ní nọ́mbà wọn, máa contact wọn. Ẹnìkan náà ló ń fẹ́ máa fún wọn lówó lóṣooṣù tó bá rí bẹ́ẹ̀ inú mi á dùn. Èyí tí mo wá fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri ilẹ̀ àgbáyé òfin náà ni wípé àwọn kan tóbìnrin máa fi rajà sí ṣọ́ọ̀bù àti ṣọ́ọ̀bù tá a fẹ́ gbà fún. Owó ṣọ́ọ̀bù lágbára Ọlọ́run bí ò tiẹ̀ tó lágbára Ọlọ́run Bàbá Gbàgede Ìmọ̀ TV àgbé a ní 150,000 ńlẹ̀ fún tẹ́yìn ọmọ Yorùbá ti dá káàkiri ayé. Ṣùgbọ́n ṣọ́ọ̀bù tá a bá rí tó bá jẹ́ pé owó ọdún méjì 150 ò lè ka àwọn òfin tó kùnkùn lọ́wọ́ ara wa. Èyí tó jà jù ò ní kí ló fẹ́ tà nínú ṣọ́ọ̀bù yìí. Àwọn olóhùn ní di deep freezer ó dẹ̀ ní di generator. Àwọn nǹkan yìí la ní ká ṣe fún la tó ṣe gbé ọ̀rọ̀ ẹ̀ wá sí ọ̀dọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà. Account number tí a fi ń rèsì owó ní orúkọ obìnrin yìí torí pé a ní NGO wa ní a ti ń ṣe àwọn nǹkan yìí fún àwọn tí wọ́n fún wa ní owó náà tó jẹ́ 150 yìí nínú NGO yìí náà ni wọ́n san sí. Mi ò fẹ́ máa fi individual account mi gba kọ́bọ̀ mọ́ lórí ètò wa. Àdẹ̀lẹ̀ lo àkáǹtì Bàbá Gbàgede Ìmọ̀ TV because àti di TV ń sìn àkáǹtì wa la fi ń ṣe program wa. So a ní NGO tí ó wà ní charge nǹkan yìí NGO yìí náà là ń lo àkáǹtì wọn. So account number yẹn òun lẹ̀ ń wò ní abẹ́ tí a kọ síta yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ àkáǹtì yẹn wá kí n pè fún wọn lórí program. Ká tún pè torí ẹlòmíì lè lóhun òrìkà tàbí kíkiní yẹn bó ṣe ń sáré yẹn ẹ lè má rí. Orúkọ àkáǹtì yẹn Universal Empowerment Fund UEF. Ẹ lè kọ full ẹ dẹ̀ lè kọ ní kìkítẹ́ bá tiẹ̀ ti tẹ account details tẹ́ bá ti ka account number á gbé orúkọ yẹn wá Universal Empowerment Fund orúkọ NGO tí Bàbá Gbàgede Ìmọ̀ ní nìyí. Àkáǹtì yẹn là ń lò láti fi raise fund fún ẹnikẹ́ni tá a bá fẹ́ ràn lọ́wọ́ láti iléeṣẹ́ wa. First Bank ní báǹkì tá a lò. First Bank Universal Empowerment Fund First Bank òun náà ní báǹkì yẹn. Account number wá rèé. Account number rèé 2035 yẹn ni pé 2035 64 72 25. Ẹnjìníà mi ó ti kọ síta. Ẹ jọ̀ọ́ bá mi station number yẹn sí iwájú kó má move station ẹ̀ kí wọ́n fojú rí. Lẹ́ẹ̀kan sí 2035 64 72 25 First Bank. Orúkọ ẹ̀ lẹ́ẹ̀kan sí ni Universal Empowerment Fund. Àkáǹtì yẹn lẹ̀ ń wò lójú ìwòran yìí ẹnjìníà sọ pé òun ti tẹ̀ sí. tó ẹ pè mí tí ó bá jẹ́ pé ẹ fẹ́ bá obìnrin yẹn sọ̀rọ̀ gangan fóònù nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi màá pè fún ẹni tó bá ní ìdí ẹ̀ ó lè nídìí kẹ́ ẹ bá sọ̀rọ̀ gangan fóònù nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi. bákan náà ni pé tẹ́ ẹ bá fẹ́ ràn lọ́wọ́ toró wù mí kí 600,000 yẹn ó lè jù bẹ́ẹ̀ lọ a lè tún fóònù náà cash kò sí tó burú nú ẹ̀ ọmọ yẹn a lè fẹ́ raṣọ ọmọ fún a lè fẹ́ ra bàtà ọmọ fún ọdún Christian ni wọ́n ọdún ló ń bọ̀ lọ́nà yìí oríṣiríṣi la lè ṣe fún mo fẹ́ kí á dìde ìrànlọ́wọ́ fọ́mọbìnrin yìí ní orúkọ Bàbá Gbàgede Ìmọ̀ TV ẹ̀yin tẹ́ bá nírànlọ́wọ́ kan àbí kejì ẹ lè pe nọ́mbà mi kájọ sọ̀rọ̀ ẹ ṣé o oníyanṣẹ́ ọlọ́kàṣe lẹ́ẹ̀kan sí wọ́n ní kéde wọ́n ní polówó kan wà ọ̀yá ẹ bá mi jù sí ní pápápá.
Do you need a reliable agent to clear or forward your goods intact and with no delay? Then look no further. AY Deplat International Limited is the best bet. Clearing and forwarding is our business. We are a licensed freight forwarding company providing a wide range of services such as air and sea freight forwarding, imports and export, door-to-door services, tracking and delivery, international logistics, and several other related services. Visit us today at our Port Harcourt office, number 8 Eastern Bypass, Obumna Bali, Port Harcourt, River State. Email aydepart@yahoo.com or delashi@yahoo.com. Lagos office, 71 Payne Crescent, Apapa, Lagos, Nigeria. Telephone 0803-150-4595, 0808-700-4188 or 0809-782-9483. AY Deplat International Limited. In God we trust. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní ọjà àbí nǹkan kan tí ẹ fẹ́ gbé láti òkè òkun àbí níbikíbi wá sí Nàìjíríà tàbí ẹ fẹ́ gbé láti Nàìjíríà fi ránṣẹ́ síbikíbi lágbàáyé ẹ sá pé AY Depart Nigeria Limited, AY Depart International, ẹ ṣá pè wọ́n àdúrà tí wọ́n ní ẹgbọ́ tán yẹn wọ́n á bá yín gbé ẹrù yín láti ibikíbi dé ibikíbi tó bá ń lọ pẹ̀lú owó pákú náà ni wọ́n gbà lọ́wọ́ yín. Lẹ́ẹ̀kan sí ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí ẹ̀yin tẹ́ bá ń wo ètò yìí lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí tí ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀, kẹ́sì wo ibi tí wọ́n fi àmì àgbò sí, ẹ bá wa tẹ̀ kẹ́ di ara wa. Bákan náà ni pé a wà lórí Instagram bàbá gbàgédèmọ̀ _22 gbàgédèmọ̀ _22. Bákan náà nípa wà lórí Facebook Gbàgédèmọ̀ with Aláwìyé Báyọ̀, òun náà ní Facebook page wa. Ẹ darapọ̀ mọ́ wa láwọn àyè yìí káwa náà ká lè jọ̀dì kan náà. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tí ẹ bá fìfẹ́ jẹ́ tèmi gbogbo iná la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lórí ọ̀rọ̀ Gani Adams nǹkan kan ṣẹlẹ̀ ní agbára Ọlọ́run, ó ní fídíò tẹ́ wò lálẹ́ lórí ọ̀rọ̀ Ìbà Gani Adams. Nǹkan kan ṣẹlẹ̀ sí i. Àwọn kan wọ́n ti gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ Gani àti Yèyé Dára. Mo fẹ́ kí ẹ wo fídíò yìí nígbà tá bá jù sáyé lálẹ́, á tó bí aago 9 sí 10 kó tó gòrí gbá lálẹ́. Ẹ kú ojú lọ́nà láìpẹ́ láìpẹ́ á fi sí ojú wòran yín. Tó gbogbo ẹ̀yin tí ẹ bá wo program yìí, ojú yóò ní fọ́ lágbára Ọlọ́run tí yín náà sì ní di. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgédèmọ̀, gbogbo àdúrà tẹ́ ìṣe ránṣẹ́ ni mò ń rí. Àdúrà tí yín náà ó gbà lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ìṣàdúrà fún mi, àdúrà yóò gbà. Ẹ̀yin tẹ́ ìṣàdúrà fún mi náà pàápàá, àdúrà yín á gbà. Ọwọ́ pẹ́ tí ẹ mọ̀ pé mo exist. Yorùbá ní ká kí ẹni tó mọ́ni lójú, ẹni tó rí ni tó mọ́ni lójú ká kí. Torí pé nìkan ni ò tí ẹ wo bí tá wà rárá. Ẹ̀yin tí wọ́n rán wá sínú channel mi lórí YouTube wípé ká ẹ ṣá máa wá tàkù ẹ ṣá máa bàjẹ́ ń bẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọwọ́ pẹ́ ẹ wá náà lọ́jọ́ kan Ọlọ́run ó bá mi fún yín lómi sùúrù mu tẹ́yin náà nífẹ̀ẹ́ wa. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé gbogbo kọ́mẹ̀ntì yín láyé lórí irọ́ ló ń pa olè wá sọ, Ọlọ́run á ṣe dáadáa fẹ́yìn náà. Ọlọ́run á dáríjì yín, á dẹ̀ tètè bá mi ṣe ìdí ọkàn yín kẹ́ lè mọ̀ pé tẹ́ ẹ̀ ṣe ohun tí ò dáa ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kárí ayé, ẹ̀ ní kú fọ́tayọ̀ o, ayé ò ní yọ̀ yín, ayé ò ní bọ́ bàtà sẹ́nu ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ tún já pàdé títí alẹ́ nígbà tá bá gbé fídíò kejì jáde. Gbogbo àwọn ètò tó wá lọ lórí channel wa yìí ẹ máa bá wa wò ó, ìròyìn wà ń bẹ, Ojúmọ́ Aláyọ̀ wà ń bẹ àtàwọn ètò míì náà. Gbogbo ẹ̀ náà ni kẹ́ máa bá wò. Ẹ má jẹ́ kó jẹ́ Yorùbá Nation Now nìkan náà lẹ́ máa wò. Gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Èmi Aláwìyé Sàbúrì Adébáyọ̀ ọmọ bàbá tíṣà lábẹ́òkúta Bàbá Gbàgédèmọ̀ ló ń fàsìkò yìí dágbére fún yín pé láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò,
ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àjànàkú kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV Bàbá Gbàgede ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160 BGI TV Bàbá Gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.